mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀, gbogbo àgbààgbà ní ìlú Ìbàdàn, mo kí gbogbo yín pátápátá, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ọ̀tọ̀kùlúùlú, mo dẹ̀ kí ara mi nítorí pé gbogbo alájọjú Olúbàdàn yìí o. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ jọ Olúbàdàn, àjọ jẹ Olúbàdàn ni. Tẹ́ bá gẹṣin ní mi ẹ̀rí kọsẹ̀ láíláí, torí pé ní ìgbà àti àkókò yìí ni Ọlọ́run gbé bàbá yìí, bàbá dáadáa tí Ọlọ́run ti kẹ́ ní gbogbo ọ̀nà, kò sí ìtí ojú wọn tí ì rí. Ẹ wá wo bí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́, Ọlọ́run tún wá fún wọn ní okun àti agbára. Ọdún kẹwàá mi rèé lórí ìtẹ́. Bàbá tẹ̀ ń wò yìí láti ìgbà tí mo ti jẹ́ Ọọ̀ni ni wọ́n ti wà pẹ̀lú mi nínú ara, nínú ẹ̀mí, ní gbogbo ìgbà. Ní bá ti jọ mọ́ nǹkan fẹ̀, bàbá Ládọjà ló ń pọ̀, èrò bá gbọ́dọ̀ bí bá bàbá ní kí má ṣe ọmọ àwọn àjókòó, àwọn àfikún yẹ wá sí lórí gbogbo wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé èyí ìṣojú gbogbo wa, torí pé orí ni mo fi rìn dé ìlú Ìbàdàn. Mo yóò mọ̀ máa sọ lénìí, èmi àti bàbá wọn ti sọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, gbogbo àwọn tí Ọlọ́run yàn tì mí, tájọ wà, tájọ ń ṣe ṣọ́ọ̀ṣù tóòsì, Ọ̀kọ́lọ́mọ Oòduà àmókíyí o. Ọjọ́ kan náà ni wọ́n jọ bí èmi àti Ọ̀kọ́lọ́mọ Oòduà. Ọdún yàtọ̀ ṣùgbọ́n ọjọ́ kan náà ni wọ́n jọ tẹ̀jẹ̀ sílẹ̀ lórí wa. Asúnmọ́ra pẹ́kípẹ́kí, mo pè wọ́n, mo ní ẹ lọ bá mi tẹ́lẹ̀, ẹ bá mi ṣojúṣe tó yẹ kí n ṣe gbogbo àwọn bàbá yìí àti olórí. Mo kí yín Àyìnkà Ayébẹ́lẹ́ ẹgbẹ́ ètò yìí, ẹ̀yin náà káàbọ̀ sórí ètò yìí. Ẹ mọ̀ ọ́ rìn, ó ti ẹ̀ máa dáa, torí mo máa kọrin ìdùnnú méjì bíi ẹ wá lọ bá mi tẹ̀ sáwo. Èmi ni màá fún yín ní atọ́nà orin náà, nínú mi ṣe dùn tó Ọlọ́run ló gbé yín wá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Bàbá tẹ̀ wò yìí, bàbá gbogbo wa ni, bàbá dáadáa ni, bàbá tẹ̀sẹ̀ dá, bàbá tó tún gbé oríire bá gbogbo ilẹ̀ Ìbàdàn. Èmi àtàbúrò wọn asúnmọ́ra púpọ̀ ní ìjẹmọ́ tó wà Àníkẹ́. Gbogbo ìbára máa ń jẹ bàbá lẹ́nu, Ọlọ́run ló jẹ́ kí bàbá yìí pẹ́, Ọlọ́run ló kó pẹ́. Nígbà tó bá tó ìgbà àti àkókò, wọ́n fẹ̀mí lò ó. Gbogbo àdúrà tá a máa ń gbà ló tún fẹ̀ yẹn. Táwa ń sọ lọ́jọ́ báyìí tí bá wọ̀ balẹ̀ lọ, àdúrà yín la máa ń gbà ní gbogbo ìgbà. Ẹ̀yin náà wá wo bí ṣe rí ló ti dé o, bó ṣe máa ń rí. Nígbà tó ṣẹlẹ̀ mo pe bàbá, mo ní bàbá ó ti ṣẹlẹ̀, mo ní inú mi dùn, ayọ̀ mi kún, bàbá olóríire, bàbá dáadáa. Ọlọ́run Olódùmarè ó ṣe fún yín, torí pé wọ́n ní ẹni tó bá máa ga ẹsẹ̀ àti rí, ojú bàbá yìí ti rí. Ẹ wá wo ìjọ náà fi kẹ́ wọn ní ọjọ́ alẹ́ wọn. Ọjọ́ àárọ̀ yín dá, tọ̀sán yín dá, alẹ́ yín tún wá sùn ọ̀. Oríire ojú báyìí lọ láyé o.
àdúrà ká máa gbà fún ní kẹrẹ́mí lò kẹfẹ̀mí lò. Gómìnà tí mo ti bá sọ̀rọ̀ ó lé níbi 6 wọ́n ní Ìbàdàn máa gbàlejò, wọ́n ní bàbá yìí ò jẹ́ bẹ́ẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ kan ti jọ ṣe gómìnà, wọ́n ní lánàdájọ́ Olúbàdàn. Ọlọ́run máa ṣèyanu, orí gbogbo wa ló ń dá nìbàdàn, ẹ̀yin lẹ lọ níyí. Ìkànnì ibi méjì, ẹ̀yin lẹ lọ ní ẹ̀yẹ Olúbàdàn ló bá tán, ẹ̀yin lẹ lọ ní ẹ̀yin lẹ Olúbàdàn. Ẹ̀jẹ̀ máa wá wo láti ìran dé ìran mi ní ìran kẹfà mi ló jẹ Ọọ̀ni Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ni mo jẹ. Ọọ̀ni Ọ̀jájá ẹlẹ́ẹ̀kíní àwọn àti ààrẹ Látòǹṣà lọ́dọ̀ lògbà, gbogbo gúúsọ̀tún gúúsọ̀sì gbogbo ẹ̀ ni wọ́n jọ lògbà pátápátá, wọ́n jọ ṣe pọ̀ ní Ìbàdàn náà ní Ọọ̀ni Ọ̀jájá kìíní ti kúrò tó lọ jẹ Ọọ̀ni. Ìbàdàn náà ní Ọọ̀ni Ọ̀jájá kejì ti kúrò lọ́jọ́ tó lọ jẹ. Báwo ni tìbàdàn ṣe jẹ́? Báwo ni tìbàdàn ṣe jẹ́? Orí kékeré nípa mo wà kékeré tí mo máa ń kọ́ fún mi ní ìgbà tí mo ń bọ̀ bí mo sọ fún ọ̀kọ́lọ́mọ òdu àwọn ọdẹ lórí Ìbàdàn rẹ o, mo lè mú yín dé. Bàbá olóríire ni inú gbogbo àgbáláyé ló dùn sí. Bí àwọn olórí ṣe wá ń kí yín, ẹ̀yẹ̀yẹ̀ bẹ̀rẹ̀ ní okun yẹn á dẹ̀ máa pọ̀ sí, agbára yẹn á máa pọ̀ sí. Gbogbo àwọn orí adé àwọn bàbá yìí inú wọn dùn, ayọ̀ wọn kún. Ọ̀pọ̀lọpọ̀ ni mo bá ṣe dáadáa láti gba ìwé mi títí tí mo fi dàgbà. Ẹ wo bàákà kábíyèsí Kọ́lá Dàísí àtijọ́ wa láti ilẹ̀ ní láti kékeré. Mo ní ẹ máa wo gbọ́dọ̀ ṣe ṣiṣẹ́ ìyanu rẹ̀. Lágbára Ọlọ́run Olódùmarè gbogbo yẹn máa pẹ́ fún Olúbàdàn. Olúbàdàn tún sí. Àwọn náà pẹ́ fún yín. Inú gbogbo wa ló dùn. Nígbà tí mo ní kí n kọ̀ yọ wá, mo sọ lánàá tẹ bá rí èrò 20 ìṣẹ́jú ni mo fi rìn láti orí ibi tí kábíyèsí wa wà yìí. Wọ́n wá bá mi wọ́n ní kábíyèsí má bínú bá wo, inú mi ń dùn, àní inú mi ń dùn, tó bá jẹ́ wákàtí kan màá fi rìn. Èrò tó fẹ́ tẹ̀lé mi mo kàn ń bẹ̀ wọ́n nítorí pé mo máa wò balẹ̀ lọ pé ẹ̀jọ́ àwa la Olúbàdàn, àwa la ẹjọ́ Olúbàdàn. Kábíyèsí yíyẹ ló ń yẹ yẹlé, jíjẹ ló máa ń dé àdàbà lọ́rùn. Bó ṣe jẹ́ yí kò ní yẹ sílẹ̀ fún mi. Bó ṣe máa ń yẹ yọ̀ bí báyìí lọ́wọ́. Gbogbo tọ́lọ́run fẹ́ fún yín láyé Ọlọ́run ti pèsè fún yín. Àdúrà ló kù lẹ́nu yín, ire ló kù lẹ́nu yín, àti ìdàgbàsókè ìrẹ́pọ̀ láàrin gbogbo ọba Ìbàdàn, láàrin gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Okun tẹ́ máa fi ṣe Ọlọ́run á pèsè fún yín. Àwọn olórí mo kí yín o, mo kí gbogbo yín àtẹ̀yìn ìyá mi ìyájọ́ tí mo kí yín, ẹ ṣé àwọn ìyá mi dáadáa, ẹ kú àdúró ti bàbá o, ẹ kú àdúró ti bàbá.
Ọlọ́run Olódùmarè á jẹ́ kí bàbá tó fún gbogbo wa. Bàbá ti doyin báyìí oyin eléyìí yàtọ̀ sórí gómìnà o. Mo dẹ̀ mọ̀ ẹ̀kọ́ ọmọ aráyé òní ńlá yín gbẹ. Àwọn olórí kan wá máa bá mi rọra yóò wá bá jẹ ní. Mo jẹ́rìí àwọn olórí bẹ́ẹ̀ ni ẹ̀mí bẹ́ẹ̀ kọ́ ayé olórí ẹ ṣe kó àdótì ẹ̀rọ máa bá mi yọ bàbá ńlá díẹ̀ àwọn tá à ń fẹ́ máa lá bàbá pọ̀ o. Ẹ̀yin ìyá wa ẹ ṣe kó àdótì bàbá ẹ kó àdótì wọn lọ́tún ẹ kó àdótì wọn lósì kábíyèsí Olúbàdàn yìí ló máa jẹ́ ti mí èyí ló máa jẹ́ ti mí òwúrọ̀ yóò ní lù fún mi. Àdúrà la máa ń gbà fún lórí ìtẹ́ Oòduà onílẹ̀ Péjú. Àrólé Oòduà. Àwọn èrè ìjagun ó bá nígbà ọ̀dáná owó òdòdó wọ́n máa ń kára lórí omi ó tẹ̀ ọba òjìbìtì bẹ́ẹ̀ yẹn ọba Ìgbàlà lórúkọ tá à ń pè Oòduà. Ní ọmọ ọmọ mọ̀lẹ̀. Ìgbàlà tún wọlé tọ̀ wá. Lẹ́yìn orí ló wọlé tọ̀ wá. Iyì yẹn túbọ̀ máa pọ̀ sí ẹ̀yẹ yẹn máa pọ̀ sí torí ìgbà yẹn yàtọ̀ o ìgbà yẹn yàtọ̀ ìgbà yẹn á ju gbogbo wa lára. Olúbàdàn eléyìí ó ti rókò ó ti rọ́ṣà Olúbàdàn eléyìí ìṣẹ̀lẹ̀ ní ìtọ̀rí ó ti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àlùdé àgbàdé gbogbo ẹ̀ lọ́wọ́ wọn jẹ sẹ́nétọ̀. Wọ́n bẹ̀rẹ̀ láti mọ́gàjì títí tí wọ́n fi di Olúbàdàn. Gbogbo ẹ̀ lọ́ ti rí tán. Àríṣà gbogbo ẹ̀ wọ́n ti rí tán. Àlùdé àgbàdé ẹ̀ wọ́n ti rí tán. Ìlọsíwájú ló kù. Ìdàgbàsókè ló kù. Ìtẹ̀síwájú ló kù. Àdúrà. Ìwúre olókùn fún yín torí àti ìhùn àti ìhẹ̀ ti dọmọ yín. Gbogbo ènìyàn pátá tó bá rìn kò sí ní orí àmì kò ṣe gbogbo ẹni tó wá bá yín ló fẹ́ràn yín. Nítorí pé aláǹgbá dánú délẹ̀ báyìí àmọ́ tí wọ́n mú kò sí ẹni tí ó lè mú yín. Ọlọ́run ti dá yín ó dá yín lárísà ẹnikẹ́ni tó dánú délẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ ní pé òun ṣe dáadáa sí irun ló máa rún pa. Ẹnikẹ́ni tí ò bá fẹ́ ti yín orí ló máa fọ́ pa. Ẹnikẹ́ni tí ò bá fẹ́ ti yín ẹ̀dọ̀ ló máa dùn pa. Ẹnikẹ́ni tínú ẹ̀ ò bá dùn torí inú gbogbo wa ló dùn bí ẹni tínú ẹ̀ ò bá dùn kó náwó sókè olùkọ́ máa náwó sókè. Àyè tínú ẹ̀ ò bá dùn kó náwó sókè. Bàbá olóríire inú yẹn máa dùn lọ ní títí láyé. Torí gbogbo wa ni mo wá dùn. Ayéfẹ́lẹ́ máa ṣàwo èmi ni máa tọ́ sọ́nà lénìí. Ènìyàn gba ẹ̀jẹ̀ gbọ́ bí mo fẹ́ tọ́ gbogbo ẹ̀ sọ́nà o. Mo ti bèrè lọ gbogbo yín pé ẹni tí mi ò bá dùn kó lọ́wọ́ kò sí. Ṣé gbogbo wa lọ́dọ̀ àbí gbogbo wa lọ́dọ̀? Ṣé gbogbo wa lọ́dọ̀ àbí gbogbo wa ò dùn? Ẹ wá máa gbọ́ mi dáadáa o, ẹ má ti bá mi kọ́ o, ẹ jẹ́ ìdálẹ̀ o, ẹ jẹ́ ìdáná o, Ayéfẹ́lẹ́ wá gbé àwa fi ṣàwo. Inú mi dùn torí mo rọ́jò inú mi dùn torí òní ṣojú mi. Bàbá lájọ jáde Olúbàdàn ọ̀rẹ́ wọn ọ̀rẹ́ wa.
o sóyè yín bàbá ńlá dọjà Yorùbá